You are a gift without price tag, love without an end, joy to my undying heart, and true love that I adore. Oh, Lubukola, you are the woman of my dream. You are the love of my life. You are priceless, and all that is to your creation is perfect work from above. Others may shine, but you are the brightest. Even in utmost darkness, I could see your star shine. Shine on, my priceless treasure. Live for its glory, my dear angel. For I see the virtue of your work living in the heart of all who cares. Let every day within my heart find the grace to love you always. And may the pleasures of this world never take my heart away from you. Olúwabùkọ́lá òkú ọdún òkú ìyèdùn o. Àṣèyí ṣàmọ́dún ṣẹ̀mí nínú owó nínú ọlá nínú àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀ Olúfúnmi. Pẹ́pẹ́pẹ́ òní bàtà ń pẹ́ lẹ́sẹ̀ pẹ́pẹ́yẹ. Ó pẹ́ láyé ò sì ní mọ̀kú ọmọ. Ọdọọdún òní ṣàpèrúwé. Ọdọọdún òní láṣọ lógúnlógún. Ọdọọdún òní kan so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdún kan wà ní dé ká má ṣe ọlọ́wọ́n obì lórí àtẹ. Ọdọọdún ló máa wà nínú owó nínú ọlá nínú àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. Màmá ṣe mí lóore. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ olójú àrédè àpọ́nbẹ́kọ̀ rẹ́ ìbàdí àrán ẹni ọkùnrin kò lọ́nà tán yọwọ́ ọ̀ṣẹ́ wọ́n pé tèmi ni ó gbà tèmi ni ó mú olólùfẹ́ rẹ̀ ẹni bí ọkàn rẹ̀ ìfẹ́ ayé rẹ̀ ẹnì kejì rẹ̀ Àkànní ló rán mi sí ọ. Ó ní kí n wá pè ọ́ bí ológun ẹrú, ó ní kí n pè ọ́ bí ẹlẹ́gbẹ̀rún òwòfà, ó ní kí n kí ọ kú òkú ọdún òkú ìyèdùn, ó ní kí n gbé ṣẹ̀kẹ̀rẹ̀ kan kì í bá wọn ròde ìbànújẹ́ o, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kọ̀ọ̀kan sọ́dẹ̀dẹ̀ rẹ̀. Ó ní olóòótọ́ ni ọ́, ó ní àbìwà tútù bí àdàbà, àbìwà pẹ̀lẹ́, aláàánú ni ọ́, obìnrin kan bíi mílíọ̀nù. Ó wá ní kí n mú ọ relé bàbá tó bí ọlọ́mọ lẹ́kìtìkété ilé ọmọ ayédùn Èkìtì, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Òkè ìṣàlà ń bọ́ bá gùn lọ́wọ́ ayé pé ń bá tètè jí ń bá bọ́bọ̀ra rẹ̀ dé àgbọ̀nulẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ wa, ọmọ ikùn tí ń fi torítorí, ọmọ ikùn tí ń fi tìrùtìrù, ọmọ mo fẹ́ràn mo jàre, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ olóbì kan wọ́n tiri wọ́n, ọmọ olóbì kan wọ́n tiri wọ́n. Èyí tó bá fẹ́ ni àwọ̀ sọ́dẹ̀ ẹni, èyí tí ò bá fẹ́ ni àwọ̀ sínú igbó, ẹranko búburú aró òjìlẹ̀ ọmọ bá rígún, a ò gbọ́dọ̀ ṣẹbọ, bá ò rákàlà, a ò gbọ́dọ̀ ṣòro, bá ò bá rí wọléwọ̀de, a ò gbọ́dọ̀ wọlé ọba. Ọmọ àbùdùdó náà pa, ọmọ amúkàrà sábẹ́ òǹjẹ, ọmọ olókè mẹ́rìndínlógún tí ń bẹ nínú ilé àwọn bàbá tirẹ̀, mẹ́ta àdúró bọ̀, mẹ́ta bẹ̀rẹ̀ bọ̀. Olólùfẹ́ rẹ̀ Àkànní, ọmọ wọn lè gba ọmọ líṣàbí ọmọ gbogbo àkàlà, ọmọ erin jogún ọlá, ọmọ òṣìlẹ̀kùn balẹ̀ kùdé, ọmọ òròlọ́tà, ọmọ arídìí òkò lójú ogun, ọmọ wómúwómú lóròǹkẹ́ nọmúnọmú lóhun orò. Ẹ̀gbá méjì kan gbọ́dọ̀ jára wọn níyàn, bọ́kàn bá ní báyìí sí èkejì á sì ní bá wà. Ọba márùn-ún ní jẹ lóde Ẹ̀gbá alákẹ́, gbogbo wọn ní dádé o, olúbàrà ọba, àgùrà ọba, òṣìlẹ̀ ọba, olówó òdùrà jífẹ́gbẹ́sẹ̀rí ọba náà ni Alákẹ́ Ẹ̀gbá, ọba ní lóde Ẹ̀gbá alákẹ́ o. Happy birthday to you, Olúwabùkọ́lá Fúnmi Àjàyí. May the good Lord bless your new age.